Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkùn. wa là ń gbọ́ wuyewuye arákùnrin kan tó yìnbọn fún olóyè Sunday Ìgbòho tí àwọn èèyàn dẹ̀ ti ń sọ ọ̀rọ̀ lọ́tún lósì pé ó jẹ́ kí wọ́n gbé arákùnrin yìí ó jẹ́ kó gbé lọ sí ilé ẹjọ́. Ẹ ti mọ̀ ìpè táwo ò bá ti rí báyìí àwa kì í bá wọn sọ ọ́ ìta bá sọ gan ajẹ́pà ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ ipò òtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé àmúwá sórí kànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pápátá lágbo òṣèré àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àwọn fídíò yìí pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí wà. Ìyàwó Àṣàkẹ́ náà tún sì máa tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí ó tún sì máa sọ nípa àwọn tó yẹ pé wọ́n ká mọ́ ìdí ìbàjẹ́ àwọn Fúlàní agbébọn tí wọ́n ká mọ́ ní Ọ̀yọ́ state nígbà tí wọ́n lọ gba àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yẹn sílẹ̀. Ibo ni wọ́n wà, ipò wo ló wà, ìgbà tó mú wọn, ibo ló mú wọn lọ. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nínú fídíò yìí torí pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí àti fídíò gbogbo ẹ̀ wà tá máa fi wọ̀nyí lónìí. Nípa ti ọkùnrin tó yìnbọn fún Sunday Ìgbòho yẹn, ẹni yìí jẹ́ mẹ́mbà ìrú ẹkùn. Ẹ mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ń wọlé tó ń gba fọ́ọ̀mù ìrú ẹkùn nísìnyí. Afẹ́ lè sọ pé kọ́lọ́ má jẹ́ kí ọ̀tá gan kó tún gba fọ́ọ̀mù sí kọ́ńpìnì wa nítorí pé ojú la rí àwọn mẹ́ni tó fẹ́ni dénú. Ọ̀rọ̀ yìí àwọn fáǹsì wa ti ń sọ yìí pé àwọn kan sọ pé wọ́n ti gbé ọkùnrin náà lọ sílé ẹjọ́ pé DSS náà ti gbé ọkùnrin náà. Pẹ̀lú gbogbo ìwádìí tí a ṣe, DSS ò tí gbé arákùnrin náà, bẹ́ẹ̀ ni wọn ò tí gbé lọ sílé ẹjọ́. Ṣùgbọ́n ká tó tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí ọ̀rọ̀ délẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó Àṣàkẹ́. Gbogbo àwọn tó jíyàn gbé ìbò ló wà, àwọn kan wọ́n ti dá ẹ̀wọ̀n gbére fún wọn, ẹ̀wọ̀n gbére wọ́n ti dá fún wọn ní pé títí 50 years. Àwọn kan tún sọ pé ó jẹ́ kí wọ́n pa wọ́n. Kí lẹ̀yin rò pé ó jẹ́ kí wọ́n ṣe fún wọn? Ẹ wò nínú àwọn fídíò yìí àwọn pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí wà tá máa tú fún yín. Ẹ ti mọ̀ káàbà ti rí àníṣọ. Ìyàwó Àṣàkẹ́ ó yẹ bá a gbóhùn sókè. Àwọn méjì yìí, Mahmuda àti Alukuyida àti Ansaru, gbogbo orúkọ yẹn ni wọ́n ń jẹ́, orúkọ wọn rèé. Àwọn rèé, ẹ rójú wọn, gbogbo párí wọn ló ti jóná. Bẹ́ẹ̀ ti rí àwọn eléyìí náà báyìí, wọ́n máa ní wọ́n gbàgbọ́, ẹ rí gbogbo párí ẹ̀ ló ti jóná. Ó jóná kúrúkúrúkúrú ni ẹ rójú wọn àfi bíi tìnàkí. Àwọn ọ̀daràn lẹ́ ń wò yìí o lórí TikTok. Ẹ jẹ́ ká fi hàn wá ojú wọn rèé o, ojú àwọn Mahmuda òun rèé, ṣe ti rí ojú wọn. Àwọn méjì yìí tí ọwọ́ bà, àwọn ni wọ́n jí olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbé ní ìlú Ẹ̀sìn-Ẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire ní Ọ̀yọ́, tí wọ́n wá gbé wọn débẹ̀ tí wọ́n mú orí olùkọ́ tí wọ́n bẹ́ píám, wọ́n bẹ́ kúrò. Olùkọ́ kìíní, olùkọ́ kejì wọ́n bẹ́. Ní ìgbà tí wọ́n wá gbé ìdájọ́ kalẹ̀, ẹjọ́ irú ẹjọ́ wo ló yẹ kí wọ́n dá fún wọn tí wọ́n mú orí olùkọ́ tí wọ́n bẹ́ píám, wọ́n wá ní wọ́n fún wọn lẹ́wọ̀n gbére. Ṣé ẹ̀wọ̀n gbére ló yẹ kó fún wọn ni? Àbí kí wọ́n mú àwọn ọgọ kí wọ́n yẹgi fún wọn lójú ẹsẹ̀? Torí bí wọ́n ṣe wà yẹn, ẹ̀wọ̀n gbére tí wọ́n ní wọ́n fún wọn yẹn, ìjọba tó wà ń bẹ̀ tó bá kúrò, ìjọba mi lè débẹ̀ kó sọ wípé àwọn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n yẹn ó yá bíi 200 bíi 300 ó yá ẹ fún wọn ní amnesty. Tó wá ṣe ń ṣe kí àwọn ọ̀daràn yìí kí wọ́n wá lọ wà nínú àwọn tí wọ́n fún ní amnesty ńkọ́? Wọ́n dẹ̀ ti pààyàn, Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ wọn. Irú ẹjọ́ báyìí, irú àwọn tí wọ́n pààyàn báyìí, ìdájọ́ ikú ló yẹ kẹ́ máa ṣe fún wọn lójú ẹsẹ̀. Kò tẹ̀ yẹ kó máa pẹ́ rárá. Ṣé ká gbé ìròyìn yẹn wọlé? Àárín yín, ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń kí wa, àwa náà ń kí yín o. Bẹ́ẹ̀ ṣe ń kí wa à ń kí yín o. Wọ́n ní Àṣàkẹ́ happy birthday o, ẹ ṣeun gan ni o, happy birthday to Àṣàkẹ́ o, ọmọ ọlọ́jọ́ ìbí o. Ẹ tí kọrin fọ́lọ́jọ́ ìbí o, ọmọ ọlọ́jọ́ ìbí ijó kàn ẹ́ o, ṣé wéré o kó dá wa lóhùn o,
ṣe kíákíá o kó dá wa lóhùn. Jẹ́ kí a fi ohùn sí kẹ́ bá wa gbọ́ ìdájọ́ bó ṣe lọ lénìí bí wọ́n ṣe fún àwọn ọ̀daràn tí wọ́n bẹ́ Have been convicted by the Federal High Court in Abuja. We'll be doing a lot of analysis today, that I can assure you, because we are looking into political issues that need a little bit of clarification. But before we go into all that, let's take this. The senior Ansar commander have been convicted by the Federal High Court in Abuja after pleading guilty to terrorism financing, kidnapping, illegal mining, and other terrorism-related offenses. The convictions followed a dramatic change of plea by the defendants, who asked the court for mercy. Senior reporter Celestina Iria reports. Two suspected Asari commanders, Mahmoud Usman, also known as Mahmoud al-Nijiri, and Abubakar Abba, also known as Abu Bara, have pleaded guilty to a 32-count charge bordering on terrorism financing, kidnapping for ransom, illegal mining, fabrication of improvised explosive devices, and other terrorism-related offenses. The defendant also admitted coordinating sleeper cells, planning attacks, and maintaining links with terrorist groups operating across the Sahel and Marab regions. The pair changed their plea from not guilty to guilty before Justice Emeka Weti of the Federal High Court in Abuja. At their arraignment in September 2025, Mahmoud Usman had pleaded guilty to a single count of illegal mining to finance terrorism and was sentenced to 50 years in prison, but denied the remaining charges. Abubakar Abba had pleaded not guilty to all counts. During the trial, the prosecution called a DSS operative identified only as AAA, who told the court the defendant confessed to receiving weapons training in Libya belonging to Ansaru and participating in several kidnappings, including that of Musa Umar Uba, an in-law of former President Muhammadu Buhari. Following the guilty plea, the prosecuting counsel, David Kwase, urged the court to convict them immediately under the Administration of Criminal Justice Act. The defense counsel appealed for leniency, describing the guilty plea as an act of repentance and willingness to cooperate with security agencies. In an emotional plea, Abubakar Abba told the court he was remorseful, disclosed that he had 19 children and health challenges, and begged for mercy. Justice Weti subsequently convicted both men on all 32 counts. The court sentenced them to multiple prison terms ranging from 15 to 35 years with life imprisonment on 2 counts. The sentencings on counts 1 to 29 and count 32 will run concurrently from the date of their arrests. Celestina Iria, TVC News, Abuja. And now, following this court ruling, we hear that the Department of State Services is considering appealing the life sentence for the 2 senior Ansar commanders to get maximum penalty because of the murdered Orire teachers. Now, this is, I don't know how to describe it, Mr. Showmi. I mean, they beheaded that teacher in a very gruesome and unforgiving way, and they're asking the court for mercy. Look. Ṣé bá wa gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹ jẹ́ ká máa yànnàná ẹ̀ díẹ̀díẹ̀. Ṣé ẹ bá wa ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àwọn tí wọ́n hùwà ọ̀daràn, tí wọ́n mú orí olùkọ́ tí wọ́n bẹ́, wọ́n sọ wípé àwọn ò guilty, wọ́n ti ń bẹ̀, wọ́n ń tọrọ fún ìdáríjì, forgiveness. Oríṣiríṣi. Ṣé ẹ rí bí wọ́n ṣe bá wa tòótọ́ yànnàná ẹlẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ jọ̀ọ́, adájọ́ yẹn bóyá kí wọ́n bá wa, ẹ jọ̀ọ́ níbo ni adájọ́ Ọmọ́tọ́ṣọ́ wà? Torí ó dẹ̀ pé adájọ́ Ọmọ́tọ́ṣọ́ yẹn ó dẹ̀ pé ó máa ń rí ẹjọ́, ó máa ń mú ẹjọ́ ń dá. Ó bá jẹ́ pé adájọ́ Ọmọ́tọ́ṣọ́ ni a ní kó lọ yẹgi fún ni. Ẹbí ẹ kó bá wa pààrọ̀ adájọ́ yẹn kí wọ́n gbé Ọmọ́tọ́ṣọ́ síbẹ̀. Báwo ni àwọn èèyàn á ṣe hùwà ọ̀daràn? Torí bá a ṣe ń gbọ́ ìròyìn yẹn, ẹ bá wa ń gbọ́ wípé oríṣiríṣi àwọn ìwà ọ̀daràn ni wọ́n ti hù, wọ́n ti kópa nínú oríṣiríṣi ìgbésùmọ̀mí, wọ́n ti kópa ní oríṣiríṣi ìkọlù nínú ìlú yẹn, tó jẹ́ pé àwọn wọ̀nyí, àwọn ni wọ́n lọ́wọ́ sí, àwọn ló ṣe é. Wọ́n ní Ansaru Commander Mahmoud Alikuida, àwọn ni wọ́n ń ṣòro bí agbọ́ nínú Kwara o. Tẹ́ ẹ bá nígbàgbé ní February 3rd tí wọ́n lọ ṣe ìkọlù sí Kwara, ṣé mọ̀ wípé ìgbà tí wọ́n máa líǹkì wọ́n ní àwọn tí orúkọ wọn ń jẹ́ Mahmuda
another group tójú wọn jẹ́ agbésùnmọ̀mí tí wọ́n jẹ́ Mahmuda Alikuida àwọn ni wọ́n lọ ṣe ìkọlù tí wọ́n pa odidi baálé ilé tó lé ní 200 tí wọ́n dáná sun gbogbo property ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n kó àwọn tó bí 176 tí wọ́n kó wọn lọ àwọn yẹn wọn ti fi wọ́n sílẹ̀ o àwọn tó wu gbogbo ìwà wọn yẹn náà lélẹ́yìí o so wọ́n wu adúrú ìwà ibi yẹn tán ọwọ́ wá bà wọ́n wá ń sọ wípé kí wọ́n bojú àánú wo àwọn tẹ́ ẹ mú orí olùkọ́ tẹ́ ẹ bẹ́ orí olùkọ́ ẹ fìyà jẹ àwọn ọmọ kéékèèké ọwọ́ wá bà wọ́n àníṣe adájọ́ kì í ṣe ẹ̀wọ̀n gbére ló yẹ kẹ́ fún wọn o tó bá yẹ pé ẹnì kan lọ yẹgi fún wọn ni wọn ò ní rẹ́nu máa sọ̀rọ̀ mọ́ nígbà tẹ́ ní kí wọ́n lọ fún wọn ní ẹ̀wọ̀n gbére life imprisonment 50 years ìjọba mi bá débẹ̀ wọ́n á fún wọn ní amnesty tí Fúlàní bá padà débẹ̀ wọ́n máa fún wọn ní amnesty ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹni kí wọ́n tú ẹjọ́ eléyìí dá o ààrẹ Bọ́lá Ahmed ẹjẹ bá wa pín ètò yìí ẹni kí wọ́n tú ẹjọ́ eléyìí dá wípé àwọn ọ̀daràn eléyìí o ẹ̀wọ̀n gbére kọ́ ló yẹ kí wọ́n fún wọn o ìdájọ́ ikú ló yẹ kí wọ́n ṣe fún wọn ẹ jẹ́ kí a farabalẹ̀ ká máa mú ìròyìn yẹn wá lẹ́yọ kọ̀ọ̀kan kó máa yànnàná ẹ máa bá wa gbọ́. I can understand the sentiments of the DSS. It's quite clear that they not only kidnap people, school children, including their teachers, they cause the lives of some soldiers, including a lieutenant colonel in the Nigerian army, a lieutenant in the Nigerian army, and then also beheaded, a teacher. Why would anybody be so cruel to do that over their claim that he didn't hand over his mobile phone? And it also led, I think 2 teachers died in the process. Now, we've seen the conviction. They've been sentenced to life imprisonment, but it seems the DSS seems not happy with that. Yes. Wanting a death sentence. For me, what use is a death sentence when nobody is executing it in the country? Apart from, I feel that people tend to regret their actions if they spend a longer time or the rest of their life in prison. If you exterminate them, these are people who are already willing to die. Some of them wanted to be seen as a martyr before they went into that very action. So staying in prison for the rest of their life without the option of parole or pardon, that's what is missing in my view. That there must be a court order saying you can never be pardoned by anybody in the country. So they would, for the rest of their life, regret. I understand the sentiment that, again, the taxpayers will have to feed them, for the rest of their life and all that. But the truth of the matter is they deserve the harshest punishment possible on earth. But at the same time, we have to get the balance right between the right of the state, to preserve life, and then ensure that people actually suffer for the crimes they commit, retributive justice, and then try and balance that against human rights concern. Because when you keep applying death penalty, what about what happened in the case of wrongful conviction, and eventually the person has been killed? So I think they are better left in prison for the rest of their lives. So be it. Well, Olamide, do you agree with that? Better kept in prison for the rest of that. These guys have shown that they are really, really cruel, and there's nothing that's beyond them. The casual way the teacher was beheaded, the fact that they kept the children for 56 days, and in the process, two teachers died, and in the rescue mission, we lost some gallant Nigerian security officials. What's your take? I understand Mr. Shomi's stance on the death penalty, but I have to ask myself, and I urge us all to ask ourselves this question. What happened to the death penalty these people hand mercilessly to civilians that they kidnap? Children, teachers, all sorts of people, mercilessly. To even think that this person has the mouth to stand before a court and say, I have 19 children. In this moment, you're expecting us to humanize you when you fail to humanize those people who also had families, who also had children, who were also breadwinners and fathers and sons, or perhaps even daughters. It's a shame. How we handle cases like this will tell us everything about our counter-terrorism strategy. We have to send a clear message. Now, whether that is by life imprisonment without the option of parole or death penalty, but one thing I know for sure is that justice should prevail.
Yes. And the reason I say this is because what do you say to the grieving families? Yeah, exactly. That now these people are in a prison, they'll be eating food, they'll be drinking water. Mr. Shomi, it's taxpayers' money, whether we like to admit it or not, because it's the state that will pay for these people to stay in a prison. And even if you want to argue that the state of our prisons are deplorable or the prison complex is less than savory, these people are still alive. When we even look at Ansaru, they broke away from Boko Haram in the year 2012. They are even a bit more sophisticated. They've targeted foreigners. They have very high intelligence. They knew what they were doing. There's no plea. So I believe that the DSS here is trying to set a precedent in a court of law. But I would say, as Ibrahim would say, if he was sitting on this chair, send them to their makers. No, you know, I think we need to look at this issue more carefully. On the part of the DSS, you know, part of what led to this decision to appeal it was because they had already raised their intention, you know, to plead guilty, only to change the plea after the children were kidnapped, and then were expecting to get released, you know, as a sort of quid pro quo. And then because the Nigerian government now refused to say, look, we're not going to release you, we're not going to bargain with these people, we'd rather, you know, get the children freed one way or the other. They eventually, after the children were freed, they now decided to change back to guilty plea. So I think that's one of the issues for DSS. They felt they're being manipulated. Yes, because it actually proves that they are being manipulated. Yeah. And my concern is that, like Olamide mentioned earlier on, the deplorable state of some of our prisons, you know, and the fact that these people have shown, how do I put it, they have been shown daring enough to attack military installations, military barracks, and so on. You know, what stops them from attacking those prisons? Yeah, absolutely. That's number one. Then number two, they have also shown capacity as far as technology is concerned. So if they are given the life imprisonment, what assurances do we have that they will not keep running their cells from the prison because of technology? That is very valid. So these are the things that we're looking at. Those are valid issues, but I don't think anybody in prison is allowed to use mobile phone or to use and some other forms of technology, except probably if you are studying. I mean, we should encourage people in correctional services, you know, to go to school and pick up some skills or level of. So, but the point at the end of the day is that no matter how we look at this issue, the cause of justice has been served. You know, the fact of the matter, like if you speak to some lawyers, they will tell you that if you plead guilty, you need to be given some credit, you know, for not wasting the court's time. There's also a cost to every case. Obviously, that's why they're lawyers. At the end of the day, what matters to me is that these guys should never be the able light to of day. And we know that the European Union also abolished capital punishment. We know other countries are finding other ways to deal with these people, Mr. Shomi. How many death sentences have been signed in Nigeria? Go and look at it. And how so many at times we just impose the death sentences and we know they will get executed. So of what use is it? If we had more time, I'm sure we would have gone deeper into this issue, because apart from being emotional, it is something that really needs to be discussed. So we'll take a break now, and when we come back, Olam. Ẹ̀yin ènìyàn wa, ọ̀rọ̀ lẹ bá wa gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, irú orílẹ̀-èdè wo leléyìí? Ṣé bí nǹkan ṣe fẹ́ wọ́ọ̀kì náà leléyìí tí wọ́n ń ṣe? Pé ẹ tẹ rí wọn, ẹ kọ̀nfàmù ẹ̀ wípé àwọn eléyìí o, àwọn ló bẹ́ orí olùkọ́. Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn ni ògbóǹtarìgì, oríṣiríṣi ìkọlù ni wọ́n ti ṣe. Ẹ̀mí tó ti ọwọ́ wọn bọ́ kò lóǹkà. Ẹ wá ní ẹ̀ fún wọn lẹ́wọ̀n gbére. Wọ́n ti wá rẹ́nu sọ̀rọ̀, àbí ẹ bá wa gbọ́ngbà tí sísítà yìí máa sọ̀rọ̀ nísìnyí. Wọ́n rẹ́nu sọ wípé òun bí ọmọ mọ́kàndínlógún 19. Ẹ jọ̀ọ́, kí nìyẹn ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn tí wọ́n hù o? Ṣé olùkọ́ tí wọ́n bẹ́ lórí yẹn, olùkọ́ yẹn ò bímọ? Elédùmarè ṣàánú fún wa. No, ṣé olùkọ́ tí wọ́n bẹ́ lórí, ṣé olùkọ́ ò bímọ ni? Ṣé olùkọ́ ò bímọ ni? Olùkọ́ bímọ. Mr. Michael Oyedokun wọ́n bímọ.
díkìn tí wọ́n ti padà bẹ́ lórí wọ́n bímọ, àìmọye baálé ilé tí wọ́n ti pa nínú oko lọ́nà, àìmọye owó ransom tí wọ́n ti gbà, àìmọye ẹ̀mí tó ti tọwọ́ wọn bọ́. Ṣé àwọn wọ̀nyẹn ò bímọ? Nígbà tí ọ̀daràn bá ń sọ fún adájọ́ wípé òun bímọ 19, òun ní health issue, ṣé pé ọ̀daràn náà a máa bẹ̀rù ikú? Ṣùgbọ́n ẹ̀dẹ̀ wo tutututu ẹ kí ọ̀bẹ bọ́ àlàyé èèyàn lọ́rùn, ẹ̀dùnbú ẹ̀, wọ́n wá kó yín délé ẹjọ́ báyìí, ó rántí pé o bímọ 19. Ṣe rójú ayé lóde? Ṣe rí pé ìjọba ló fi àyè ẹ̀gbà wọ́n ní ké tí wọ́n ti mú wọn yẹn, tó bá ti mú àwọn náà tí wọ́n fẹ̀yìn wọn ti àgbá, àbí tí wọ́n mú orí tiwọn náà tí wọ́n bẹ̀ ṣá amárẹ́nu sọ̀rọ̀ nílé ẹjọ́. No, ṣó máa wá rí ẹnu sọ̀rọ̀ nílé ẹjọ́? Ẹ káàbọ̀ sórí ètò wa o. Ìyá wa Modúpẹ́ Ọlá Fágbénjó, wọ́n ní Princess Adépéjú, kí la gbé kílẹ̀ jù, ṣí ọ̀rọ̀ happy birthday ní eléyìí ni ẹ sọ òtítọ́ ọ̀rọ̀ jàre. Kí ló ṣẹlẹ̀? Ṣé kí wọ́n máa kí Àṣàkẹ́ fún happy birthday ni? Bóyá wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Àṣàkẹ́ ló ń ṣe birthday o. Ẹ wo kọ́mẹ́ǹtì tẹ kọ́mẹ́ǹtì sí yẹn dáadáa o. Ṣé kí wọ́n máa kí olóòtú tó ń ṣètò kan máa kí pé happy birthday ni? Wọ́n ní ṣé ọ̀rọ̀ birthday, ẹ̀yin ò ṣe birthday ní àbáwọn ọmọ tí yín ò ṣe birthday? Ẹ má bínú o, mo ní kí n béèrè ni o. Àṣàkẹ́ ló ń ṣe birthday o. Àṣàkẹ́ ló ń ṣe birthday o. Àwa là ń ṣe birthday o. Ẹ kọ síbẹ̀, igba ọdún kan, ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ẹ̀mí tó bá wà láyé, bẹ́ẹ̀ ni wọ́n ní ọdún tó bá báyàn lẹ́yìn á ṣe. A dúpẹ́ pé ọjọ́ òní ó ṣojú wa, pé ẹ̀mí wa ó á máa rọ́dún o. Ẹ ṣé o, ẹ má bínú o, ẹ bá wa kọ́ bẹ́ẹ̀ o. So ẹni tó wá kọ́, ìyá wa Princess Adépéjú yẹn, kílódé tí wọ́n ń bá wọn sọ̀rọ̀ wípé ṣé ọ̀rọ̀ birthday ló wà ńlẹ̀? Ṣé wọ́n jẹ̀bi bí wọ́n ṣe kí Àṣàkẹ́ pé happy birthday ni? Ẹ̀yin ò bá lè kí happy birthday, ẹni tó kí happy birthday ẹ̀dẹ̀ fi ńlẹ̀. Ìgbà tá a mú ètò wa tó dẹ̀ ti wá jẹ́ èdè tó jẹ́ ọjọ́ birthday wa, ṣé ká má wàá sọ ni? Ẹni tó bẹ́yàn lórí ló sọ wípé òun ní ọmọ 19 yẹn, kí wá ní ẹ̀ṣẹ̀ títí wá? Tá a wà ní sọ wípé à ń ṣe birthday. Ẹ ṣé jàre bàbá wa, Assure Service for Educational Aid. Ẹ káàbọ̀ sórí ètò bàbá wa Máyọ̀wá Akínyìn o. Ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí Facebook, ẹ bá wa máa kọ síbẹ̀ wípé Àṣàkẹ́ o, happy birthday o. Ẹ fún wa ní nǹkan ọjọ́ ìbí, ẹ̀yàn ti ń kí wa pé happy birthday, ẹ ti ń sọ̀rọ̀ sí wọn. Àbí ẹ ti sẹ́ndì nǹkan ọjọ́ ìbí yín sí Àṣàkẹ́ ni? Ó dáa o, ẹ fi nǹkan ọjọ́ ìbí ránṣẹ́ sí Àṣàkẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa lórí TikTok, lórí Facebook. Nǹkan ọjọ́ ìbí Àṣàkẹ́ dà wá ń retí o. Ẹ̀yin tẹ́ ẹ ti sẹ́ndì voice sí wa lórí WhatsApp wa, kí yín o, ẹ ṣeun o. Ọlọ́run á rántí ẹ̀yin náà sí rere o. Ọlọ́run ò ní gbàgbé ẹnikẹ́ni yín o. Ẹ ṣé tẹ́ ẹ rántí wa o. Látìgbà tó ti gbé YouTube wa lọ, púpọ̀ àwọn tó jẹ́ fáǹsì wa, tí wọ́n jẹ́ olólùfẹ́ wa tipẹ́tipẹ́, a rí wọn. Àwọn tó dẹ̀ ti wá nífẹ̀ẹ́ wa tọkàntọkàn, bí wọ́n ṣe gbé ìkànnì wa lọ ni wọ́n ti ń tẹ̀lé wa. Bá a bá ju méjì síbi gan, wọ́n wà ń bẹ̀ tá a fi parí ètò. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ o. Ọlọ́run ò ní paná ìfẹ́ wa o. Ọlọ́run náà bá wa dúró ti ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe bá wa dúró ti Àṣàkẹ́ lórí ìkànnì yìí o. Àwọn kan ni wọ́n tẹ́ ẹ mọ̀ bóyá wọ́n gbé ìkànnì Àṣàkẹ́ lọ, wọ́n tẹ́ ẹ béèrè Àṣàkẹ́ débi pé wọ́n tẹ́ ẹ fẹ́ lọ táìpù ẹ̀. Jẹ́ kí tẹ́ ẹ lọ sórí YouTube, kí tẹ́ ẹ táìpù Àṣàkẹ́ wò ó. Kẹ́tẹ́ ẹ táìpù ẹ̀ wò wípé àwọn ọmọ yìí mi máa gbúrò ẹ̀ láti yọ ọjọ́ ìbò ló wà. Bí ẹ̀ ló rí. Ṣé bójú ṣe rí rèé tá a fi ń jobi lọ́jà Ẹdẹ? Ṣé bó ṣe rí leléyìí ni? Ṣé bí láìfù ṣe rí leléyìí ni? Wọ́n fi ṣe wípé bá ẹni abárí là á pè bá rí ẹ àpẹlòmíì. Adúpẹ́ o pé July 22 ó bá wa láyé, ó bá wa láyé. Ẹ bá Àṣàkẹ́ dúpẹ́ o. Gbogbo ogun tí wọ́n gbé tó jẹ́ pé YouTube ló forí ko. Adúpẹ́ pé ẹ̀mí Àṣàkẹ́ wà láyé o. YouTube ni wọ́n gbé lọ, wọn ò gbá Àṣàkẹ́ lọ o. Ẹ bá mi dúpẹ́ o, gbogbo ọmọ Yorùbá. A gbé ìlú dání gan. Ẹ bá Àṣàkẹ́ dúpẹ́ o. Happy birthday to Àṣàkẹ́. Long
sórí ètò wa o. Mi ti rí happy birthday yín o pé happy birthday to Àṣàkẹ́ o. Ẹ káàbọ̀ sórí ètò wa. Báwo lè ṣe máa ní kán máa kí Àṣàkẹ́ kí wọ́n ní ẹ wò ó pé ẹ tẹ̀ rí Àṣàkẹ́ ẹ máa bá wa dúpẹ́ pé Àṣàkẹ́ láàárín yìí o YouTube ẹ̀ ni wọ́n gbé lọ kì í ṣàṣàkẹ́ ni wọ́n gbé lọ. Àwa là á máa wá ẹ̀yin là á máa dé bá ẹni tó bá ní a ò ní wá òun náà là á ní dé bá. Àkànnàmọ̀gbò kì í pọdún jẹ ọdọọdún láàárọ̀ rógbó ọdọọdún láàárọ̀ àwùsá ọdọọdún láàárọ̀ ọmọ òbí lórí àtẹ ọdọọdún báyìí ni àwa ni ẹ máa bá wa àwa náà á máa bá yín á máa wá á máa bá yín ni lágbára Ọlọ́run ìgbà ọdún kan ni ẹ ṣàdúrà fún Àṣàkẹ́ torí ọ̀pọ̀ ogun ni wọ́n ti gbé tó jẹ́ pé YouTube ló forí gbé lọ àti TikTok gbogbo ẹ̀ ni wọ́n ń gbé lọ pé Àṣàkẹ́ tẹ̀ tí wá wà láyé ó wà láyé ó yẹ kẹ́ ẹ bá mi gbé gbá ọpẹ́ ni ó yẹ kẹ́ ẹ bá mi gbé gbá ọpẹ́ ni. pé a ti gbélù wá ìyá wa yẹn bí wọ́n ti kúrò lórí Facebook ni ó yẹ kẹ́ bá Àṣàkẹ́ dúpẹ́ ni o ẹ̀yin tẹ́ rí wa a kí yín o ẹni tó rí ni tó mọ́jú ká kí ni o àbí ọ̀pọ̀ èèyàn ló tẹ́ wo bí tẹ́yàn wà ẹ̀mí pàtó ti gbé YouTube lọ ni èèyàn mélòó ló béèrè Àṣàkẹ́ wípé ọmọ yìí pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó àmà tẹ́ rí ètò ẹ̀ mọ́ ẹ mà jẹ́ ká wá kan wọn bìkítà wọn tẹ́ ẹ̀ mọ́ wọn tẹ́ ẹ̀ dáhùn olùkókó jabele ní kálukú lómi ṣe tiẹ̀ ṣùgbọ́n àwọn tó dẹ̀ dúró tán tó jẹ́ pé tí wọn bá rí mi bàbá mi Olúfẹ́mi ẹ wò ẹ ní sọmọnù Ọlọ́run bá mi wà pẹ̀lú yín bàbá mi Wàrísì ẹ ṣé gan ni ẹ kú àdúró tì lórí ìkànnì yìí gudugudu méje yàyà mẹ́fà tẹ́ ń ṣe lágbára Ọlọ́run ẹ ní fọwọ́ gbọ́mọ sí o lágbára Ọlọ́run oúnjẹ ọmọ á jiná fún yín jẹ o ẹ ò wá ní jẹ ọmọ nínú àìsàn ẹ ò ní jẹ ọmọ nínú ìbànújẹ́ o lágbára Ọlọ́run àwọn ọmọ tí yín wá yàn wá yanjú o torí ẹni tó bá ti ń fẹ́ dáadáa fún ọmọ ọlọ́mọ dáadáa náà máa dé bá ṣùgbọ́n ẹni tó bá ń fẹ́ ìṣubú fún ọmọ ọlọ́mọ fún ọmọ ìdàkejì ìṣubú náà máa dé bá àwọn ọmọ tiẹ̀ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ṣe rí àwọn kan tí wọ́n dúró tán kò dìgbà tá a bá ń pe orúkọ mò ń rí wọn mò ń rí mẹ́sẹ̀jì yín kọ́ má tí rí mi fún ọjọ́ méjì ni a máa gbọ́ ọmọ ni mo jẹ́ sí wọn o bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe ìyá wa àárín yín láti ìjẹta àárín yín lórí ètò kí ló ṣẹlẹ̀ àlàáfíà làwà ẹ ṣeun gan ni bàbá wa lágbára Ọlọ́run bí Ọlọ́run á ṣe máa rántí ẹ̀yin àtàwọn ọmọ yín sí dáadáa náà nìyẹn kò dìgbà téèyàn bá ti gbé owó fún yàn kó tó mọ̀ wípé èèyàn nífẹ̀ẹ́ yàn kì í ṣe owó ṣùgbọ́n tá a bá ń béèrè ara wa ẹ jẹ́ ká máa béèrè àlàáfíà ara wa ẹ má fi ṣe pé ẹni abárí la bá lọ ẹ rántí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ṣé bó ṣe rí leléyìí ni àdúpẹ́ o ẹ ṣé gan ni bàbá mi Wàrísì ẹ ní dààmú ìròyìn tá a mú wá fún wa wọ́n fún àwọn ọ̀daràn tí wọ́n gé orí olùkọ́ lọ́yọ̀ọ́ wọ́n fún wọn ní ẹ̀wọ̀n gbére ẹ gbọ́ gbogbo èyí tẹ́ ẹ ní ìfọ̀kànbalẹ̀ nínú Nàìjíríà wípé àní ó máa dáa àní wọ́n ń tò lórí wọ́n ń tò lẹ́gbẹ̀ẹ́ ṣé ẹ̀wọ̀n gbére ló yẹ kó fún ẹni tó mú orí olùkọ́ méjì tí wọ́n bẹ píám wọ́n bẹ́ẹ̀ lọ ní píám ṣé ẹ̀wọ̀n gbére ló yẹ kó fún wọn ni àbí kí wọ́n mú wọn kí wọ́n bẹ́ orí wọn sógun lójú ẹsẹ̀ kíákíá kí wọ́n bẹ́ orí wọn sógun kí wọ́n má fi jáfi rárá. Báwo ni àwọn èèyàn á ṣe pààyàn tó yẹ pé gbogbo ìkọlù tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá àwọn kinní burúkú wọ̀nyí ló wà ń díẹ̀ abẹ́ ìrojú wọn lè jẹ́ kí gbójú wọn wá àwòrán wọn leléyìí ẹ fi mọ̀ wípé àwọn eléyìí wọ́n ti di vampire sínú ìlú wọ́n ti mu ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo parí ẹ̀ ń dúdú ṣe bẹ́ẹ̀ ti rí àwọn oníjàgídíjàgan àwọn rèé o eléyìí ló ń sọ̀rọ̀ eléyìí tó jẹ́ Mahmuda yìí ló ń sọ fún adájọ́ wípé òun bímọ 19 kí wọ́n bojú àánú wò òun pé òun nọ́mọ tó pọ̀ ọmọ 19 mọ́kàndínlógún lòun bí àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni ọmọ 19 ló bí ṣé olùkọ́ ò bímọ ni ṣé ilé ẹjọ́ yẹn wọ́n ń fi àyè ibì kan sílẹ̀ ìgbà tó sọ̀rọ̀ yẹn ó yẹ kí wọ́n kó ìgbájú fún báyìí ni kójú ẹ̀ tàkìtì kójú ẹ̀ kọ́kọ́ ṣáná ìwọ rẹ́nu ń sọ wípé
bí ọmọ ṣé Mr. Michael Oyedokun ṣé kò bí ọmọ ni ṣé àwọn ọmọ kékèké tẹ́ ẹ kó 56 days àbí 55 days tí wọ́n ń lò nínú àhámọ́ yín tí ìyà jẹ wọ́n tó jò pa wọ́n tí gbogbo ẹ̀ pa wọ́n ṣé àwọn yẹn wọn ò ní òbí ni ṣé ẹ ti rí ìlú tẹ ni wọ́n fẹ́ ṣe dáadáa lélẹ́yìí o wọ́n ń ṣe dáná báyìí wọ́n ń tó o ṣé àpẹẹrẹ pé wọ́n ń tó lọ́rùn lélẹ́yìí báyìí ibi a ní ká béèrè lọ́wọ́ yín ni o àpẹẹrẹ ilé tó ń ṣẹlẹ̀ yìí ṣé títò náà ni ṣé wọ́n ń tó báwo nílùú yìí ṣe bó ṣe ń ba lọ báwo ló ṣe fẹ́ dáa ní ìgbà tí ẹ rí pé àwọn èèyàn ti pààyàn ẹ wá ní ẹ̀fún ní ẹ̀wọ̀n gbére irọ́ náà ń pa kọ́mọ̀ bá a ní wọn ò sọ̀rọ̀ síta ni kọ́mọ̀ bá a ní adájọ́ ò dájọ́ ni ẹ̀wọ̀n gbére wo lẹ̀ ń fún wọn bọ́ ní kí wọ́n lọ yẹgi fún wọn gọ́vnà mélòó ló máa ń sáìn dead warrant gọ́vnà mélòó ló ń sáìn dead warrant ẹ bèrè lọ́wọ́ wọn pé ó ti di gọ́vnà mélòó ló máa ń bu ọwọ́ lù wípé ẹnì yìí o wọ́n ló jẹ̀bi ikú o ó yá ẹ bọ ọwọ́ lù kẹ́ lọ yẹgi fún irọ́ ni ẹ̀dẹ̀ ní ká máa tì í lọ ìyá mi ẹ káàbọ̀ ìyá mi Felicia ẹ káàbọ̀ sórí ètò ìyá Àṣàkẹ́ ẹ káàbọ̀ sórí ètò a kú ọjọ́ ìbí èní o àwọn ìyá Àṣàkẹ́ àti bàbá Àṣàkẹ́ àjọ ṣọjọ́ ìbí ni ẹ ṣé gan ni o àwọn ní mi iṣẹ́ kí WhatsApp mi ìyá ẹ ti fún mi ní mẹ́sẹ̀gì ni ẹ má bínú bàbá wa Assure Service for Education in ẹ káàbọ̀ sórí ètò wa máa ṣẹ́ẹ̀kì ẹ ṣé gan ni ẹ ti fún mi ní mẹ́sẹ̀gì àbí ṣé ẹ ti sẹ́ǹdì kéèkì ọjọ́ ìbílẹ̀ sẹ́ǹdì ni ó dáa màá lọ wò ó ẹ ṣé o bàbá wa ẹ káàbọ̀ sórí ètò àwọn lẹ́ ń wò yìí o Mahmuda àwọn ọ̀daràn wọ́n ti mú ẹ̀jẹ̀ parí wọn gan ti gbẹ wọ́n ti Ọlọ́run ló mọye egun agbárí tí wọ́n ti fi momi nínú igbó ń bẹ̀ Ọlọ́run ló mọye agbárí ará ìlú tí wọ́n ti fi momi kí ọwọ́ tó wá bà wọ́n tán wọ́n ti wá ń sọ̀rọ̀ wọ́n rẹ́nu sọ̀rọ̀ nílé ẹjọ́ pípé òun bímọ 19 kí adájọ́ kó bojú àánú wò òun kò sẹ́ni tó fẹ́ tọ́jú àwọn ọmọ 19 tóun bí òun ní health issue ta ni ìbá ní health issue ẹni tó yẹ kí wọ́n ti ró bájíná tùbò ó rẹ́nu ń sọ̀rọ̀ no orílẹ̀-èdè wo ni irú àyè tó gbà wọ́n orílẹ̀-èdè wo ló ti gbà wọ́n bẹ́ẹ̀ tí wọ́n ti ń ṣe bó ṣe wù wọ́n yìí irú orílẹ̀-èdè wo lẹ fẹ́ dé lágbàáyé ni wọ́n sọ wípé àwọn èèyàn pààyàn á ti máa rẹ́nu sọ̀rọ̀ wípé kí wọ́n bojú àánú wò òun kì í ṣẹ̀bi ẹ nígbà tó yẹ pé tí ológun bá ti mú wọn àwọn ló ń pè wọ́n ní prodigal son wọ́n ń pè wọ́n ní prodigal son ẹ wá sọ wípé kélé náà má wàá sọ̀rọ̀ nígbà tó rí àwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ ìgbésùmọ̀mí àwọn akẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń hùwà ọ̀daràn nígbà tó ń rí wọn tí wọ́n ń yan tí wọ́n ń rìn falala nínú iṣẹ́ ológun ó máa sọ̀rọ̀ nǹkan tó fún lọ́rọ̀ sọ nìyẹn nígbà tó ń wo àwọn táwọn jọ ń pààyàn táwọn ti jọ jíyàn gbé gba ránsọ́ọ̀mù tó ń wọ aṣọ ọmọ ogun Nàìjíríà lọ́rùn wọn òun ló torí sọ fádájọ́ wípé òun mà bímọ 19 ni o òun ò máa gé o gbogbo kan tó kà kalẹ̀ yìí òun ò máa jẹ̀bi o òun mà ní health issue ara òun ò máa yá ṣẹ́ráyé wọn lóde wọ́n ń tó gidi wọ́n ń tó lápá wọ́n ń tó lẹ́yìn wọ́n ń bíùdì ẹ̀ gidi bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ da wọ́n ń tó dáadáa ara títò yẹn náà ni àwọn eléyìí àwọn ẹni bíi tó yẹ kí wọ́n ti gbàgbé wọn àwọn tó yẹ kí wọ́n ti lọ jù sínú àjà kọ́ gbé ilẹ̀ báyìí kí wọ́n dá kọ́ rì wọ́n lóòyè àwọn tó yẹ kí wọ́n rì lóòyè kọ́ rì wọ́n mọ́lẹ̀ wọ́n rẹnu ń sọ̀rọ̀ ṣe rí nǹkan tá à ń sọ àyè gba tápà wọn ó kọ́lé egun àyè gbà wọ́n ta ló fi irú àyè yìí gbà wọ́n bí kì bá ṣe ìjọba ló fi àyè burúkú yìí ló fi gbà wọ́n kò sí orílẹ̀-èdè náà ẹ wo nǹkan tí Traoré ń ṣe ẹ wo nǹkan tí Traoré ń ṣe kí ló tí wọn ò lè lọ máa yan irú ẹbọ yẹn lọ́dọ̀ Traoré wọn ò ṣe lọ máa rírú ọ̀rọ̀ yẹn sọ lọ́dọ̀ Traoré ṣó fàyè ẹ̀gbà wọn ni àwọn adarí wa nítorí ìbò torí pé wọ́n ń lò wọ́n fún election àyè wá gbà wọ́n wá ń kó wọn láwọn jọ ń ṣe kankan náà wọ́n dà wọ́n mọ́mọ́ tọ́ kọ́ bá lè rí ìbò gbé fún wọn àbí kọ́ bá lè wọlé ṣùgbọ́n àwọn wo ló ń jẹ ìyà ẹ̀ ará ìlú ló forí ń fà
ará ìlú ni wọ́n ń jí gbé, ọmọ mínísítà mélòó ni wọ́n ti jí gbé, ọmọ rẹ́ẹ̀pù mélòó ni wọ́n ti jí gbé, ó ti di ọmọ gómìnà mélòó ni wọ́n ti jí gbé, ni wọ́n ti bẹ́ lórí. Ará ìlú ni wọ́n ń bẹ́ lórí, ará ìlú ló ń san ránsọ́ọ̀mù, ará ìlú ló ń jẹ ìyà. Adájọ́ wá wà ń bẹ̀ kò wá rẹ́jọ́ dá, ó ní kó fún wọn lẹ́wọ̀n gbére. Ṣé ẹ̀wọ̀n gbére ló yẹ kó fún àwọn eléyìí? Àwọn tó yẹ kí wọ́n rì mọ́lẹ̀ láàyè, kí wọ́n rì wọ́n mọ́lẹ̀ láàyè báyìí, àtòun àtàwọn fámìlì ẹ̀ kí wọ́n kó gbogbo wọn gan, tó ń sọ wípé òun ní ọmọ 19. Irú ọmọ wo ni ọ̀gá command àbẹ́gbọ́n wọn ní commander wọn, Àsárù commander, irú ọmọ wo leléyìí fẹ́ bí? Wípé ó tẹ̀ sọ níwájú adájọ́ pé òun ní ọmọ 19 yẹn, ó yẹ kí wọ́n lọ kó gbogbo àwọn ọmọ ẹ̀ ni. Torí kò sí irú ọmọ tí agbésùmọ̀mí fẹ́ bí tí kì í ṣe ọ̀daràn náà ni wọ́n ń bí kalẹ̀. Àtòun àtìyàwó ó yẹ kí wọ́n lọ kó gbogbo wọn, ó tẹ̀ jẹ́wọ́ níwájú adájọ́ pé òun ní ọmọ 19 yẹn. Ṣe rí pé another boko mi 19 ló ti produce sílẹ̀ yẹn. Boko 19 lòun nìkan dá bí. Torí kò sí ìwà tí bàbá wọn wù náà àwọn náà máa wù. Ṣebí ìwà tí nǹkan tó wá ṣe nínú ìlú nìyẹn, àjẹ́ńdà wọn nìyẹn. Bọ́tẹ̀ mú bàbá balẹ̀ báyìí, àwọn ọmọ náà wọ́n á dìde. Ṣé ẹ mọ̀ gbà tí wọ́n ti ń pa Túnjí Bello? Ṣé ẹ mọ̀ ọdún tí wọ́n ti ń pa tátí jí dìde? Gbogbo àwọn tí wọ́n ti produce kalẹ̀, gbogbo àwọn ọmọ wọ́n wà nínú ìlú. Títà fi ń sọ nìyẹn wípé ìran Yorùbá níbi tá a bá dé yìí. Ṣé bí a ṣe fẹ́ máa bá a lọ leléyìí? Ẹ̀ ń ṣe ọmọ olódòdẹ, ní ọmọ olódòdẹ ò ní wọlé. Ṣùgbọ́n ṣèbí ọmọ olódòdẹ bá débẹ̀ tán, á kúrò. 2031 ní òpin ẹ̀, wọ́n á kúrò ń bẹ́ẹ̀. Ṣé àwọn ọmọ tí Mahmuda àti Abdulbara yìí tí wọ́n ti bí kalẹ̀, ìgbà wo lọmọ wọn ò ní dìde? Irú ìwà tí àwọn bàbá wọn wù, àwọn náà á wù. Gúnmi ó lọ́mọ sínú iṣẹ́ ológun, ẹ má gbàgbé o. Ọmọ Buhari òun ló lọ fún sínétọ̀ ní Daura àbí Daure ni ní Katsina. Ọmọ ẹ̀ ni wọ́n nominee. So nínú 2027 ọmọ Buhari wọ́n jọ fẹ́ máa ṣe òfin tẹ́ ẹ máa lò nínú National Assembly ni. So ẹ sọ fún wa, kí ni ibo làwọn ẹ fẹ́ roko sí? Ẹ̀yin Fúlàní ni wọ́n fẹ́ roko sí. Èyí tí Buhari ṣe kù, ọmọ ẹ̀ á wá continue. Bó pẹ́ bóyá ọmọ Buhari á padà jẹ president. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ lè rí oògùn ẹ̀ ṣe. Ọmọ Buhari á padà ṣe president. Tó bá parí sínétọ̀ tó wọ́n ti nominee ẹ̀, kò sí ẹnìkan bá yínmíyínmí dùn mí. Kò sí bó ṣe fẹ́ ṣe. Kò sẹ́yìn kan tó fẹ́ gbé wá fún òun náà ló máa ṣe. Ọmọ Buhari 2027 tẹ́ ń wò lọ́ọ̀kan yìí ó máa wọnú National Assembly. Ọmọ Gúnmi ó wà ń bẹ̀ tó ń ṣe ológun. Àwa ní insecurity wa, báwo ni kò ṣe níwà? Nígbà tí àwọn yẹn bá ti mú ọmọ tí wọ́n tán ti fi dógòdógò síbẹ̀, ṣe bí iṣẹ́ tí bàbá wọn ṣe kù, àwọn ló máa continue ẹ̀. Àjẹ́ndà wo lẹ́dẹ̀rò bí àwọn ní? Àjẹ́ndà àti gbàlú ni. Wọ́n ọkọ̀ kó ná wọn ní 100 ọdún. Díẹ̀díẹ̀ ni bí wọ́n ṣe máa ṣe lọ nìyẹn. Àwọn méjì tẹ́ ń wò tán ni wọ́n mú yìí báyìí, tí wọ́n sọ pé àwọn bímọ 19. Ìkan náà òun ní health issue, ìkan ní kinní kan ṣe òun, kí adájọ́ kó bojú àánú wo òun. So gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ yẹn, adájọ́ náà ò wá rẹ́jọ́ dá wípé ó yá kó tẹ̀ fìbínú dá ẹjọ́ yẹn pé ẹ lọ yẹgi fún wọn. Ó ní òun fún wọn ní life imprisonment. Ṣé tí Tinubu bá kúrò ńbẹ̀ tí another president Fúlàní bọ́ síbẹ̀, àwọn eléyìí wọ́n ní fún wọn ní amnesty? Mo béèrè ní o. Ṣé wọn kì í ṣẹlẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀? Gómìnà bóyá gómìnà Bọ̀nú akọni ó yá ẹ lọ sínú ọgbà ẹ̀wọ̀n tó wà ń Kùjé, ó yá ẹ lọ bẹ̀ àwọn bíi 200 ó yá ẹ fún wọn ní amnesty. Àwọn eléyìí ọ̀daràn yìí wọ́n ti wá lọ pẹ̀lú, wọ́n ti dà wọ́n sáàárín ìlú. Wọ́n wà láàárín ìlú gan tẹ́lẹ̀. Àwọn Boko repentant ńkọ́? Àwọn Boko repentant tí wọ́n ń dà mọ́ iṣẹ́ ológun ńkọ́? Ṣé rí pé wọ́n ní amúkun ẹrù rẹ̀ wọ́, olókè lẹ́ ń wo ẹ̀wọ̀ ìsàlẹ̀. Títà fi ń sọ nìyẹn. Òun ló dàbí pé Àṣàkẹ́ ń tẹnu mọ́ wípé àní ìran tí àjọ tó kó wa papọ̀ mọ́ ìwọ̀n kì í ṣe èèyàn. Wọ́n ń ṣe ẹ̀yà tó yẹ kájọ máa gbé papọ̀. Àwa Yorùbá, àwa ní kẹjẹ́ ká jí lójú oorun wa. Ṣùgbọ́n wá ṣe ni láàánú, gbogbo ẹ̀ báyìí ó ti wá di lámbálambá bulubulu. Àní sọ jù yẹn lọ.
torí ìgbà ni wọ́n ti jòkó torí ìkànnì àṣọ èyí tá ìsọ ni wọ́n ti jòkó sórí ìkànnì ni wọ́n rìpọ́ọ̀tù ẹ̀ lọ́tún rìpọ́ọ̀tù ẹ̀ lọ́sì ara wọn kò tọ̀rọ̀ àádẹ máa sòótọ́ ọ̀rọ̀ yẹn àbá máa ju ẹyọ kan síbí a máa tẹnu mọ́ ẹ máa sọ fún bàbá yín o ẹ máa rán wọn létí o ẹ̀yin campaigners wọn wípé 2031 tó bá kúrò ń bẹ̀ tó bọ́ sọ́wọ́ Fúlàní a ó kàn mú a ó máa kẹ̀tì o báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ rí o kí wọ́n mú ilẹ̀ Yorùbá lẹ́ni kí wọ́n sọ di Dubai tí àwọn Fúlàní bá débẹ̀ wọ́n á padà sọ di eérú ni kì í ṣe pé wọn ò tí kúrò ń bẹ̀ gan ẹ wo nǹkan tí wọ́n ń dánwò lára bàbá mi yọ̀ náà ní for sure wọ́n ní Buhari sọ for president is only a matter of time ni àbí tó ti lè mú tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n nawọ́ ẹ̀ tí wọ́n nominee ẹ̀ nígbà tí wọ́n ń gba fọ́ọ̀mù senator rep gbogbo ẹ̀ tí wọ́n nominee ọmọ Buhari wípé òun làwọn fẹ́ kó ṣe senator fún àwọn ní Daura ó parí ẹ wá sọ fún wa ìgbà wo ni kò ní padà gbé àpótí president ta ló tiẹ̀ mọ̀ bóyá tí ààrẹ Tinubu bá kúrò ńbẹ̀ òun ló fẹ́ bọ́ sí ta ni wọ́n ti ní Fúlàní tó ti dángájíá òun náà ni wọ́n ti gbé sí òun ni wọ́n gbé sí so báwo ni àwa ìran Yorùbá kí ni ó máa wá kù fún wa kí ló máa wá ṣẹ́kùnlẹ̀ fún wa o mo béèrè ní o ẹ má bínú o torí èní lọ́jọ́ ìbí Àṣàkẹ́ o àfẹ́ ká béèrè ìbéèrè tó pọ̀ jù akọni ká béèrè ìbéèrè kékeré yẹn ni kékeré ni kò fàjà o ẹ má bínú o ẹ̀yin ọmọ olódò idẹ tó wà bí ẹ má bínú o ẹ má bínú pé Àṣàkẹ́ irú béèrè wo ló ti wá ń béèrè yá ní ká béèrè ni a máa béèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká dẹ̀ máa ránra wa létí wípé ààrẹ Tinubu wọ́n gbé tó ààbò lẹ̀ ó dáa wọ́n ń ṣe gbogbo ẹ̀ báyìí àbí wọ́n ní wọ́n ń tó látọ̀tún àtòsí gbogbo ẹ̀ ó ń dáa àbí gbogbo ẹ̀ ṣáà ń dùn yànmùyànmù ìlú ṣáà ń dùn yànmùyànmù gbogbo kan ń lọ déédéé lọ́wọ́lọ́wọ́ báyìí àbí àwọn bábá dẹ̀ padà wá kúrò nǹkan tó lọ́jọ́ ni o ó ní expiring date o temporary ni o is not permanent o akọni ká máa já wa sí díẹ̀ ni ká máa fi ṣí wa létí tó bá wá kúrò ń bẹ̀ yẹn as president báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ tó bá padà bọ́ sọ́wọ́ Fúlàní ǹjẹ́ àtẹ̀ máa ń béèrè ǹjẹ́ àtẹ̀ máa ń jókòó a máa ń digest ẹ̀ àtẹ̀ máa ń béèrè a máa ń bira wa léèrè pé tí ààrẹ Tinubu torúkálukú ń jó tẹ̀lé báyìí àti self determination àti determination self gbogbo ẹ̀ tí wọ́n ń jó tẹ̀lé ààrẹ Tinubu báyìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni wọ́n àbí olólùkálukú fi ń ṣe léè tí wọ́n ṣe yan àwọn ọmọ Yorùbá ní ṣé Haúsá lè fẹ́ wá dìbò fún ni ṣé Gàmbàrí lè fẹ́ dìbò fún ni ṣé Cameroon lè fẹ́ lọ gbé wá ni òhó ààrẹ Tinubu náà ni àbí ṣùgbọ́n ẹ jẹ́ ká máa bira wa léèrè pé tí ààrẹ Tinubu bá ṣe títí wọn tí wọ́n ń lọ wọn bá gbé restructuring kalẹ̀ wọn bá restructuring ẹ̀ látọ̀sán lọ dalẹ̀ Fúlàní lè débẹ̀ lọ́wọ́ òru ọjọ́ kan àbọ̀ ọ̀sán ọjọ́ kan kó ní òun ò fẹ́ gbogbo ilé tí Tinubu ti ṣe kalẹ̀ ṣé ẹ lọ yí lọ́wọ́ ẹ̀ wò ni no mo ní kí n béèrè ní o ẹ máa tú tóní àbí ẹ wàá sọ wípé kó calm down now ààrẹ Tinubu ti tò sílẹ̀ kò ní béèrè lọ́wọ́ wípé ṣé ààrẹ Tinubu ló padà wà lórí ipò ni ṣé ká máa bira wa léèrè bẹ́ẹ̀ ẹ má gbàgbé o mo kàn ní kí n máa ránra wa létí ni o àti wípé gbogbo campaigners tó ń lọ lọ́tún tó ń lọ lọ́tún àárí àwọn aṣíwájú beggars gan self determination gan ló wá ń campaign jù báyìí àwọn tí wọ́n tẹ̀ dídì jẹ́ aṣíwájú beggars aṣíwájú bloggers ibo ni wọ́n wà gọ́ṣọ́ ti wọlé sùn ni self determination gan ló wá àwọn gan ló wá gbèrú sórí gidi báyìí àwọn gọgọgọ lọmọ olódò dẹ báyìí àwọn tó dídì jẹ́ olóṣèlú gidi paraku gidi ọ̀gbá tó dídì ń kàǹpé fún ààrẹ Tinubu tójú tẹ̀yìn tìyẹ́ tapá where are they? So self determination ló dẹ̀ ti wá túbọ̀ wá gbèrú sórí ló dìndì báyìí àtẹ̀ ní pé ká tẹ̀ máa rántí self determination lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run á bá wa yanjú ẹ̀ o ọmọ kékeré l'Àṣàkẹ́ má bínú o mo kàn ní kí sáré yà bàrà lápá ibẹ̀ yẹn ni o ṣe pé Àṣàkẹ́ ló wà ń bí àdẹ̀ ti sọ lórí ìkànnì wípé we dey here we gather dey here o
Àṣàkẹ́ dey here o. Wọ́n ní I'm hungry for birthday jollof o. Hey! Ẹ má worry. Ẹ má lọ worry o. Calabar ni kẹ́ dúró sí. Jollof rice máa kàn yín lọ́wọ́. Níbo lẹ wà? Bàbá mi yọ̀ mí. Wọ́n ní birthday jollof ló hungry àwọn o. Hey! Ẹ wá. Ẹ bá mi lọ sí orí dining yẹn. Ó lè pa ti sáàfù àwọn àlejò kan ń bẹ̀. Bàbá mi ẹ wọlé. Ẹ ṣílẹ̀kùn kẹ́ ẹ wọlé. Ẹ wọlé kẹ́ ẹ mú kalẹ̀. Kí wọ́n bá mi sáàfù yín. Kí lẹ fẹ́ fi tẹ̀ mọ́lẹ̀? Ṣé ẹ máa ń step down? Ṣé ẹnẹ kí àbí ẹnẹ sí? Èwo lẹ fi máa ń step down? Ó yá, your choice. Ó yá, ẹ bá mi ṣí fíríjì yẹn. Ó yá, ẹ bá mi gbé sórí tébù fún wọn. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin àlejò wa o, tẹ́ bá wa ṣọjọ́ ìbí à ń kí yín o. Ẹ káàbọ̀, àwọn àlejò ṣe ń wọlé ni o. Ẹ bá wa sáàfù wọn. Bàbá mi Yọ̀mí ṣe ń dé ni, ẹ káàbọ̀ o. Ọ̀tọ̀ láyé wọn, ẹ bá mi gbé àga gidi, àga onídẹ̀ yẹn ni kẹ́ bá mi gbé fún wọn. Ẹ ṣé, ẹ ní dààmú. Ṣọ́kọ̀ òjèpo, àwọn ará ilé ńkọ́? Mọ́mọ́ wá ni, ẹ̀yin nìkan lẹ dá wá ni. Èyà, wọ́n lọ bí iṣẹ́, ẹ ṣé gan ni. Bàbá mi Káyọ̀dé Ògúnṣakin, ó tọ́jọ́ mẹ́ta ó tọ́jọ́ mẹ́ta o. Ṣé bójú ṣe rí leléyìí tá à ń jobi lọ́jà Ẹdẹ? Àwọn èèyàn wa àkọ́tẹ́ gbúrò wọn. Àwọn àtẹ̀ rí wọn síbì kan. Wọ́n kọ̀ tẹ́ mú Àṣàkẹ́, wọ́n kọ̀ tẹ́ lọ páyámú. Ó ga o. Àdúpẹ́ àlàáfíà. Àdúpẹ́ o pé ẹ bá wa láyọ̀. Àwa náà rèé o. Àdúpẹ́. Ojú wa wà ní kò ní rí bí o. Lágbára Ọlọ́run. A máa ríra láyọ̀ ni o. A ní gbúrò òkèrè banújẹ́ o. A máa gbúrò ara wa sí rere ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń gbúrò wa báyìí. Lágbára Ọlọ́run. Àjọṣepọ̀ gbogbo wa ò ní bàjẹ́ o. Nílẹ̀ Yorùbá òkùnkùn ní bàjẹ́. Lágbára Ọlọ́run. Gbogbo èròǹgbà wa ní rere òun Ọlọ́run á bá wa mú wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a fìfẹ́ ká fi bára wa lò. Torí Ọlọ́run gan sọ, wọ́n ní ìfẹ́, wọ́n lò ní àkójá òfin. Bí tó bá ti sí ìfẹ́, kì í sí ẹ̀mí Ọlọ́run kì í sí níbẹ̀ o. Jẹ́ ká máa fìfẹ́ bára wa lò. Gbogbo ibi tí a bá wà, jẹ́ ká máa lo ìfẹ́. Ká dẹ̀ máa rántí ara wa. Ẹni tá a bá rí, jẹ́ ká máa béèrè ẹ̀. Jẹ́ ká máa béèrè ẹ̀. Ẹ lè mọ oríṣiríṣi àwọn ìlàkọjá tẹ́nìyẹn ń là kọjá. Ẹ béèrè àlàáfíà ẹ̀. Ẹ ṣé gan ni. Bàbá mi Olúfẹ́mi, a kú ọjọ́ ìbí. Èmi àti yín la jọ ń ṣe ọjọ́ ìbí nínú oṣù keje. Ẹ̀yin èèyàn wa tẹ́ bá ti wà níbí tó jẹ́ pé oṣù keje náà ni yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ síbẹ̀ o, ká kí yín o. A gbàgbé ẹnikẹ́ni o. Gbogbo apátápátá la jọ ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí o. Bàbá mi Yọ̀mí ṣe ti wọlé. N tí rí yín o. Ṣé ẹ ti wọlé? Ṣé ẹ ti dé? Ìyá wa Janet, ẹ káàbọ̀ sórí ètò wa. Wọ́n náà Àṣàkẹ́ wa tó gbàsíkì. Happy birthday. Ẹ ṣeun gan ni o. Ìgbà ọdún kan ni o. Nínú ayọ̀ àlàáfíà ikú tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Gbogbo wa pátápátá jẹ́ kí a rántí wípé ilẹ̀ Yorùbá là ń jà fún. Ẹ jẹ́ kí a rántí ká máa fi sọ́kàn. Gbogbo ètò tá a bá ṣe jẹ́ ká máa tẹ̀ mẹ́nu wípé ilẹ̀ Yorùbá yìí òun máa ní kẹ́ jẹ́ ká jọ máa jà fún. Òun máa ní kẹ́ jẹ́ ká jọ gbé sọ́wọ́. Ọ̀rọ̀ àwọn olóṣèlú ó máa wá máa lọ. Á wá á ti lọ ni o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn rí o. Ẹ wo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lóṣogbo. Ṣèbẹ́ ẹ ti rí ètò yẹn tẹ́ ẹ bá ti rí mo jù lọ́sàn-án. Ẹ wo àwọn tí wọ́n kó síbẹ̀ tí wọ́n ní wọ́n jẹ́ awakọ̀. Tí wọ́n ń lò wọ́n láti fi máa da ìlú rú. Báwo ni ìbọn ṣe dé ọwọ́ ẹni tó ń sọ pé òun jẹ́ NURTW? Bí awakọ̀ steering ọkọ̀ lẹ̀ ń wà. So báwo ni ìbọn ṣe wá dọ́wọ́ wọn? Báwo ni ìbọn ṣe dọ́wọ́ wọn? Wọn ò kó ìbọn yẹn sí wọn lọ́wọ́ pé kán fi tú ìlú ṣe o. Pé kí wọ́n fi gbára wọn o. Kán fi gbára wọn lọ́wọ́ àwọn Fúlàní, lọ́wọ́ àwọn àjèjì tó fẹ́ wá tó ń gba ilẹ̀. Ṣùgbọ́n wọ́n kó sí wọn lọ́wọ́ kán fi máa da ìlú rú. Ṣó dáa? Gbogbo ẹ̀yin adarí wọ̀nyí, ẹ̀yin gómìnà, ẹ̀yin rẹ́ẹ̀pù tẹ́ ń lo àwọn ọ̀dọ́ wọ̀nyí.
ẹ lò wọ́n kán fi tú ìlú ṣe, ẹ lò wọ́n pé kán fi jà fúnra wọn, kí wọ́n fi gbára wọn sílẹ̀, ẹ ń lò wọ́n fún àǹfààní tiyín nìkan, self interest, àǹfààní tiyín nìkan lẹ ń lò wọ́n fún. Wọ́n ní where are we going to market? I can't wait o. Èwo nìyẹn àbá mi? Ẹ ṣé o, wọ́n ní where are we going to market o? Ṣé ilẹ̀ Yorùbá àbí birthday Àṣàkẹ́? Ẹ bá wa máa yànnàná ẹ o. Ṣé wọ́n pé ètò tá à ń ṣe lórí ibi pọ̀ lénìí? À ń ṣe birthday Àṣàkẹ́. Adẹ̀níkẹ́ ẹ jẹ́ ká máa rántí self determination wípé ilẹ̀ Yorùbá. Bàbá mi Káyọ̀dé Ògúnṣakin. Ṣé bá ṣe fẹ́ máàkì birthday Àṣàkẹ́ lẹ̀ ń sọ ni? Àbí bá ṣe fẹ́ máàkì ilẹ̀ Yorùbá? Ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ̀. Torí aṣọ ọjọ́ ìbí níbí òun náà là ń máàkì yìí. Ẹ dẹ̀ bá wa máa ṣe. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń béèrè àkáǹtì wa ṣé kí n jù síbẹ̀. Ẹ bá wa sẹ́ndì ẹ̀bùn birthday o sí Àṣàkẹ́ o. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń rí wa lénìí torí orúkọ tí mò ń rí wọ̀nyí mo ṣẹ̀ ń rí lénìí ni ìyá wa Esther. Ó tọ́jọ́ mẹ́ta o. Bàbá wa Káyọ̀dé náà ó tọ́jọ́ mẹ́ta. Òkè wọ́n ní birthday Àṣàkẹ́ ó yá. Ìlú ti wà ń bí mo gbẹ́lù dání. Ẹ̀bùn birthday ló kù. Ó yẹ bá wa fi ṣọwọ́ síbí. Ẹ̀bùn birthday wa ọjọ́ ìbí wa ó yẹ fi ṣọwọ́ sí wa. Ibo lẹ fẹ́ jù sí? Bàbá mi Àrólé ti dé. Ó yá ẹ̀bùn ọjọ́ ìbí Àṣàkẹ́ à ń retí ẹ má bá wa tẹ̀ wọlé ẹ má tẹ̀ wọlé. Ó yá ẹ bá wa píìnì ẹ̀. Ta ni pépà di wá wà lọ́wọ́ ẹ̀? Ẹ bá wa píìnì ẹ̀ síta. Bàbá mi Ògúnṣakin wọ́n ń béèrè wípé bo ni káwọn máa tẹ̀ sí, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ tẹ̀ sínú WhatsApp. Ẹ fún Àṣàkẹ́ ní mẹ́sẹ̀gì lórí WhatsApp. Ó yá. Ẹ̀yin tó ti pẹ́ tẹ́ ẹ ti gbọ́ wa gbẹ̀yìn tẹ́ ṣẹ̀ délé ní ẹ mọ̀ ọ́n rìn. Adémọ̀ọ́rìn lórúkọ yín. Ẹ rìn sọ́jọ́ ìbí Àṣàkẹ́ ó yá. Ẹ̀bùn Àṣàkẹ́ ó yá o. Wọ́n ní please let us talk more about Yorùbá nation. Òun náà là ń ṣe yìí bàbá mi, gbogbo ẹ̀ là ń ṣe papọ̀. Àṣàkẹ́ ò kúrò lórí ẹ̀, self determination Àṣàkẹ́ wà fún. Ní ti sọ, bóyá ẹ̀ṣẹ̀ ń wà ń bí ni, bàbá mi Àrólé wọ́n lè máa gbọ́ wa. Èmi ti sọ pé lo platform mi campaign fún olóṣèlú kọ̀ọ̀kan. Wọn ò bá gbé ìkànnì mi lọ, wọn ò bá jókòó tì campaign fún olóṣèlú kọ̀ọ̀kan. This platform is for self determination. Torí gómìnà kankan open platform. Dẹ̀ gbàṣẹ lọ́wọ́ president àbí senator kí n tó open platform mi. Ó ní purpose tí mo torí open ẹ̀. So mi ò torí òṣèlú open ẹ̀. Tí gbogbo alámọ̀ wípé ìlú yẹn ti tán. Ẹ má jẹ́ kí wọ́n gbé wa ní mógùn, má jẹ́ kí wọ́n gbé wa mọ́ra. Bó tẹ̀ jẹ́ wípé wọ́n sọ wípé a gbọ́dọ̀ mọ̀ọ́rìn, Adémọ̀ọ́rìn, a gbọ́dọ̀ rìn báyìí, tá a bá rìn báyìí. Gbogbo wọn yẹn Àṣàkẹ́ àìdé here o. Àṣàkẹ́ ò kó gbogbo yẹn jẹ́ o. Ìta ni mo ti ń sọ, ìsọ kí fọwọ́ bẹnu, ìdẹ̀sẹ̀sẹ̀ máa sọ. Òun náà la sọ ní November tí wọ́n mú gbogbo YouTube 25k subscriber tí wọ́n gbé lọ alálàlálá. Àwa nìyẹn Àṣàkẹ́ làwa, wọ́n ti gé tí wa lọ tipẹ́tipẹ́ ìdọ́ǹtè, wọ́n ti gé tí Àṣàkẹ́ lọ. Àṣàkẹ́ mo ti gbé lùwá tì yín, máa lùlù sí yín létí. Wọ́n ní gbọ̀yìn báyìí láàárọ̀ fáadití, máa lù sí yín létí wípé sẹ́ ilẹ̀ Yorùbá yìí ni kẹjẹ kájọ jà fún. Àìrí àwọn ẹni ibi ṣe bẹ́ẹ̀ rójú wọn. Àwọn ìnàkí yìí wọ́n ń ṣe èèyàn tẹ́yàn jọ ń gbé nínú ìlú kan papọ̀. Àwọn eléyìí wọ́n ní àjẹ́ńdà. Tó bá jẹ́ pé ìlú tó dáa ni, ṣé ẹni tó pààyàn á máa rẹ́nu sọ fún adájọ́ wípé òun bímọ 19? Ẹ̀yin náà ẹ jẹ́ kájọ ṣá, ẹ jẹ́ kájọ dàálẹ̀ ká ṣá. Jẹ́ kájọ dàálẹ̀ ká ṣá. Ó ń sọ fún adájọ́, ó dà ẹ jẹ́ kí n play fídíò yẹn fún wa kẹ́ ẹ fi gbọ́ dáadáa. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Kó máa rẹ́nu sọ fún adájọ́ wípé òun bímọ 19. Ṣé Mr. Michael Oyedokun wọn ò bímọ? Dickin tí wọ́n ti padà pa lẹ́yìn Mr. Michael ṣé wọn ò bímọ? Ọjọ́ tí wọ́n lọ ṣe ìkọlù yẹn wọ́n pa olùkọ́, ó jẹ́ olùkọ́ 3, èèyàn 5 ni wọ́n pa ọlọ́kadà tó rìn sí ìkọlù yẹn. So àwọn tí wọ́n pa yẹn ṣé wọn ò bímọ?
kó tó di wípé wọ́n lọ kó àwọn ọmọ lọ́yọ̀ọ́ ṣé ẹ mọye baálé ilé tí wọ́n ti pa ni ṣé wọn ò bímọ ṣe ni pé ìkà làwọn eléyìí ẹranko gbáà ni wọ́n báwo làwa èèyàn torí èèyàn ni Àṣàkẹ́ èèyàn ní wá èèyàn ní gbogbo ọmọ Yorùbá báwo ṣe máa bá ẹranko gbé papọ̀ ẹ káàbọ̀ sórí ètò wa o. Gbogbo ẹ ṣé o ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò wa tẹ́ ẹ rántí wa léni o a kí wa o àmì àṣẹ àmì Ọlọ́run fún yín lóore bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí o. I'm happy to talk to you. I'm happy to know you. Mo ti send the voice note sí yín. Ẹjọ́ ńlá sí ẹ máa jó náà lọ́dún yìí o. Màmá bá yín jó. Bàbá mi ẹ retí èyà mi tí ì jó ó dáa màá ju ijó mi lọ́la. Ó dáa. Ó yẹ kẹ́ lè wá bá Àṣàkẹ́ ká jọ jó papọ̀ ní bàbá Àṣàkẹ́. Ẹ ṣé gan ni ẹ ṣé. History àjọyìn yìí gbogbo nǹkan tẹ́ ń sọ èèyàn kéré ó tiẹ̀ kò torí ìyàtọ̀ àwọn pípò yẹn jẹ nínú igbó yẹn àkàmà sọ ògbẹ́ tó kéré èèyàn méjì adájọ́ yẹn ó yẹ kán kórè ó yẹ kán yọ ó yẹ kán yọ adájọ́ yẹn. Bẹ́ẹ̀ ni bàbá mi ó mú fẹ́ pé kí wọ́n fi adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ tẹ́gbà adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ lè gbó mẹjọ ń dá ẹ mọ Ọmọ́tọ̀ṣọ́ Ọmọ́tọ̀ṣọ́ yẹn bí àpò òun ló yẹ kó bá wo òun ló yẹ kó dájọ́ àwọn kinní burúkú wọn. Bẹ́ẹ̀ni wọ́n lọ gbé fọ́mọ òun náà ọmọ òun náà ló lọ dájọ́ Ọmọ́tọ̀ṣọ́ yẹn òun ló yẹ kó dájọ́ torí ẹjọ́ mélòó kan ló ti dá nínú ìlú ẹ̀ tó yẹ pé kò rọ́yàn ṣẹ́. Bẹ́ẹ̀ni. Emeka Uziana àbí Uzingo òun ló dájọ́ wọn ó ṣe lè máa ní kí wọ́n fún wọn lẹ́wọ̀n gbére àwọn tó yẹ kí wọ́n rìn láàyè kán rì wọ́n báyìí kí wọ́n rì wọ́n kán gbẹ́lẹ̀ báyìí kí wọ́n dẹ̀ kó wọn sí wọn kọ́kọ́ máa kólẹ̀ bò wọ́n láàyè. Wọ́n ṣe kinní kan fún mi mọ̀ bóyá rí kinní yẹn lórí íńtánẹ́ẹ̀tì ní Gambia àwọn agbésùnmọ̀mí tó rí mú. Bàbá mi bẹ́ẹ̀ ni mo jù ó wà lórí Telegram mi. Èmi náà rí ní tán gé létí. Wọ́n gé etí ẹ̀ wọ́n rẹ́ apá ẹ̀ wọ́n rẹ́ gbogbo ẹsẹ̀ ẹ̀ láàyè ni o wọn ò pa wọ́n rẹ́ etí wọn. Ó ṣe kó rí nìyẹn àwọn tó dájú ọkọ ọmọ ọdún méjì wọ́n fi ìyà ń jẹ gbogbo wọn adájọ́ kan wá lóhun fún wọn sẹ́wọ̀n gbére kan tó máa náwó lé wọn lórí kí ìjọba míì kó dé lọ́la kan ni wọ́n fúri wọn kan ní repentant Boko Haram ọ̀kan ní prodigal son lọ́bì Yorùbá tó tiẹ̀ sọ pé òun prodigal àwọn tó á jẹ́ pé mo ní fóònù nọ́mbà máa yọ Ọlọ́run mo fẹ́ kọ nǹkan sí kí n fóònù ẹ̀ kí n ṣe gbogbo ẹ̀ wọ́n ní prodigal son ó kọ̀m̀pìà nǹkan tó ṣe kọ̀m̀pìà prodigal son sí ó pààyàn nínú Báíbù náà ó gba ẹ̀tọ́ díẹ̀ ó lọ ó dẹ̀ kí epo pààyàn àwọn èèyàn pààyàn wọ́n ti ẹ̀sọ́ pé ọmọ Èkìtì ní máa ní. Ọmọ Ìkẹ́rẹ́ ni bọ̀dá àríyá ní lẹ́kìtì ní ó kún o. Àwọn ọmọ Èkìtì kọ̀ọ̀kan mọ̀ sí àyàkúyà Ọlọ́run rọ́bìṣì gbá ìgbẹ́ta kò rí nǹkan sọ ẹ̀bẹ̀ agbẹ́nu ẹ̀ dúró ó tún wà ní òwe ìtàn burúkú báyìí ní nǹkan tó ṣe ẹ ṣe happy celebration yẹn. Ó dáa ẹ fi nǹkan ọjọ́ ìbí Àṣàkẹ́ ránṣẹ́ ọgbẹ́ ẹ̀ tẹ́ ń gbọ́ wa o Àṣàkẹ́ wà ń bí o. Ó yẹ kó táàgì kí lórúkọ ẹ̀ bá account statement ẹ̀ náà ó yẹ kó pèsè àwọn èèyàn bẹ̀rẹ̀ ń gbà díẹ̀ ó ń gbà mélòó nù yín ló ń gbájú àbẹ̀ǹkó bẹ́ẹ̀. Ó dáa bá mi àáfi wọ́n ní ká fi nọ́mbà wa sí admin wa ẹ bá wa sẹ́ndì àkáǹtì wọlé o wọ́n ní ká fi àkáǹtì sí o ẹ bá wa fọjọ́ ìbí sí o ẹ ṣàbèrè wa láti yọ ọjọ́ Àṣàkẹ́ dẹ̀ ń jẹ ó dẹ̀ ń mu àbí ṣé ẹ̀ ń wo ètò wa ni views wo la Àṣàkẹ́. a ò ní rí jù báyìí lọ ó dàbọ̀.